Tabazopun shaprapra. Abroad ló ń jẹ́ bẹ́ẹ̀. Tabazopun shaprapra. Tó bá ń gbọ́ ó ń saprapra. Wallahi. Ìlú òyìnbó ló ń pè bẹ́ẹ̀. Ìdí tá a ṣe fi sá padà wá sí ilé nìyẹn. Ilé dẹ̀ ni kò ṣe sáwáì. Àwọn dẹ̀ sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká ṣe kíá. Ẹ̀dẹ̀ gbogbo wa ká máa bọ̀ ní ìlú òyìnbó. Yes, ìlú òyìnbó dáa. Òtí la fi ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. The earlier tá a bá tètè kúrò Nàìjíríà, the better tá a máa tètè build the foundation mi tó ń ṣiṣẹ́, because the current foundation kò ṣiṣẹ́ rárá. Ẹ wá ṣe múra tá à ń dira bí bàbá sòwò lójoojúmọ́ báyìí. After 25 years labroad, ká má tí lè sọ pé a fẹ́ wálé permanently, pé a fẹ́ wá gbé ní Nàìjíríà. After 25 years, ẹlòmíì 40, ẹlòmíì 45. Ọlọ́run foríjì gbogbo àwọn òkú wa, kò foríjì wọn. It's terrible, but what can we do? And that's why we're always crying out every day. But apparently, it seems that, the more we are crying, the more àwọn tó wà nílé and take it as a joke. Pé káwa nu Nàìjíríà òun ni the best. Ẹ wo ní sin paper tààrọ̀ yìí ni ẹ wo. Gbogbo Los Angeles ló ti fẹ́ jó tán. Àmọ́ ìran àjọ̀nù tó wà níbẹ̀. Can you see? The city is ravaged with flames. Nigeria is ravaged with war. Ogun ló wà nù Nigeria. And we're here always trying to tell our people, trying to educate ourselves and tell ourselves the truth and nothing but the truth. That this union, don't put Nigeria, this union is a failed union. It's not working. It's not working for anybody. It's not working for you. It's not working for me. And to Lowogon, it is not working for them. Nobody is enjoying it apart from, the foreign globalists that are trying to keep us together in this shithole fake country. Don't put Nigeria could exist. And yet, we're here all the time trying to explain to our people that the only option, that we should think of is to exit the shithole. But about the exit, that's when people will be asking you questions. Who is going to be the new leader? Who is going to, is it going to be the same set of people? How can it be the same set of people? Tabafi Nigeria Sile. How is it going to be the same set of people? So it can never be the same set of people. There's no doubt about it. She constitution, we're going to run a new constitution. We're going to run a new government entirely. But I don't understand why people cannot understand that. Instead of us to say it's not working, might be questions. Who is going to be the leader? How about by Yoruba nation? Who is going to be your leader? Who is going to be the president? The president is what is the advantage of Tinubu, the president? He's not doing anything. Many of you are still suffering, on a daily basis. Your life is miserable. Your life is not better. And we are here telling you that the best bet is for everybody to go their separate ways. So that, we can go back, and rework things as a better system that works. But apparently, Kuko Nui, Sheni, Efe Kamaparofui, you want the same politicians that have told you lies and lies and lies, that have made your life, a miserable one. I want a healthy life, I want miserable. And that's why we're here every day, doing what we love to do best, to educate and tell us the truth. But they felt, they're fed in Nigeria. I'm going to parofui, to use more the criminal politicians, the liars, that continue to tell you that the country is going to work, knowing fully well that the country can never work. There's nothing you can do that can fix Nigeria. There's no amount of work you pray that can fix Nigeria. So why then do you want to live in that shithole system, knowing fully well that it's not going to work? So I'm just going to have a bit of tea, maybe just for 20-30 minutes to keep myself warm, and then shut the program down. So we're always telling you
that the system is a failed system. You know, it's a complete failed system. It doesn't matter, you know, how you look at it, whether, you know, you have lived in that country and it is now, you know, something that we are saying is not working, that is going to work. How is it going to work? How do you expect it to work? So let us, you know, ask for the right, you know, to the disintegration of Nigeria. The union is not working. Happy Friday, you know, so let us just stop it. Let's stop it. The country failed. There's no doubt about it. But it failed everybody. You know, many of us would have loved to return back home, you know, after 10 years abroad. But you can't. Many of us would have loved to return back to Nigeria after, you know, 5 years in Europe. But it's not possible. Many of us would have loved to return back to Nigeria after a couple of years outside the country. But it's not possible. Kakabe, many people still want to run out of the country. And you expect us to remain in that union. Tabaden sọ fún yín, ẹnika shut up. Ẹnika shut up. Every little thing. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà. Ẹnu ẹ̀ òun ní gbogbo àjọ wà. But àwọn ò ní dákẹ́. We continue telling you the truth. And whether you believe it or not, the end of Nigeria is coming. So we just have to tell people, because the present day politicians, àwọn tẹ́yìn pè ní politicians, tí ẹ rò pé wọ́n strong, they are not strong. Torí pé àìtí react pẹ̀lú wọn ni wọ́n ṣe ń fi pa wọn strong. We are stronger than them in numbers. We are stronger than them in numbers. But nígbà tí gbogbo wa tá a bá react, àwa la ní kòkó bí bàbá mi olóyè Ìgbòho ṣe sọ nígbà tá a wà ní Heathrow airport. Èmi tẹ̀ ní coffee, wọ́n ní kí ló ń jẹ́ coffee. Wọ́n náà wà lá ní kòkó náà. Ẹlòmíì inú wa bàbá ẹ̀ ní mo pàdé sister mi kan, well aunty náà la máa pè ṣá. Wọ́n ní bàbá wọn ní over 100 acres of land ní Ìdànrè. Wọ́n wà ní London níbẹ̀ wọ́n ń ṣe 12 hours. Ṣé ẹ kẹ́ tí bàbá wọn ní tó ní that kind of land, tó yẹ kó wà ní UK kó máa lọ máa ṣe 12-hour shift. Àwọn tó yẹ kó jẹ́ bí director of cocoa ní Ìdànrè wọ́n wà labroad. Tàbá dẹ̀ sọ̀rọ̀ tá bẹ̀rẹ̀ sí ṣépè fáwọn politician ẹni ká mórí wá ká shut up. Tó bá bí wa náà máa fáìn náà lè pè ní wọ́n bastard. Intestate tẹ́lẹ̀ ṣe máa ń gbàgbé nìyẹn. Báwo nìyàn tí bàbá ẹ ní 100 hectares of land, báwo ló ṣe fẹ́ lọ máa jókòó sí London tó ń ṣe 12-hour shift 4 days 5 days when we can do the 12-hour shift nínú oko bàbá ẹ tèmi gan máa lọ ṣe worker níbẹ̀. I would even prefer to work in that farm than ilé tá à ń ṣe labroad táwọn ń ṣe táwọn jíìsì táwọn támáwẹ̀ táwọn káàkiri bí ẹ̀ṣọ́ oníwò lèmọ̀ táwọn Europeans tó fi jẹ́ ká padà sílé. Àbẹ́mọ̀ pàwọn lọ fi jẹ́ ká padà sílé ni, because nígbà tó bá make ilé wa tó make it very ungovernable. So gbogbo wa máa wà labroad ní now. Àǹtí ẹ̀yẹn nísìn wọ́n náwọn àwọn lè padà lọ sílé. And moreover, ta ló máa lọ máa jókòó sínú inú igbó kan tí kò sí iná tí kò sí gbogbo tó ń ṣiṣẹ́ níbẹ̀. How do you expect her to go back and sit there? Kò sí títì tó wọnú bẹ̀. Everything stopped working after the Western region. Àwa wá sọ pé ká pín yà kólúkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin kan wá sọ fún wa pé ká dákẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ẹni ká dákẹ́ a ní ìtàn sọ yẹn ó ti pọ̀ jù àbí bẹ́ẹ̀ kọ́. Èpè lẹ́ máa gbà lẹ́nu tèmi o, èmi ò fún yín ládùúrà kankan. So ṣàdúrà kankan fún Nàìjíríà. Àdúrà tá a ṣe ti tó. Kí ìpínlẹ̀ Yorùbá kó dá dúró, kí state kankan ká lè lọ develop, ká lè hold people accountable. You can't hold anybody accountable in that messed up system right now. Ká lè fẹ́ hold accountable. They hold gbogbo accountable, ó lè ní gbogbo wọn. Criminals from top to bottom. Criminal ní gbogbo wọn pátá. Wọ́n ní any interest of anybody. Wọ́n ní interest in yín. So mo understand bẹ́ẹ̀ ṣe ń fi ìpè gbogbo wọn ní interest in yín. Àwọn tó ní interest in yín. Interest ara wọn nìkan ló ní. Wọ́n ní interest anybody. And they don't care whether your life is good or not. Ìyẹn ni gbogbo yín náà ṣe fẹ́ make sure pé ẹ jalè nínú Nàìjíríà kẹ́ lè bá rí ṣe.
kẹ́ lè bá survive. Bàtẹ́ àwọn tẹ́ bá sọ fún yín pé ìlú yóò ṣiṣẹ́, ìgbà ilẹ̀ lómi máa jáde ló máa sorí kunkun, a máa sọ òyìnbó òfò pé Nàìjíríà máa ṣiṣẹ́. Nàìjíríà tó ṣiṣẹ́ fún dádì ẹ̀ ló máa ṣiṣẹ́ fún wọ. Nàìjíríà tó ṣiṣẹ́ fún dádì ẹ̀ ló máa wá ṣiṣẹ́ fún wọ. Ọ̀nà wo ló máa gbà ṣiṣẹ́ fún ẹ? The country tó ṣiṣẹ́ fún popsi ẹ tí dádì ẹ fi kú nínú Nàìjíríà, ṣé òun ló máa wá ṣiṣẹ́ fún wọ? Nàìjíríà tó ṣiṣẹ́ fún dádì àti mọ́mí ẹ, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ fún wọ? So why are we like this? Báyìí ta ṣe láìka máa parọ́ fúnra wa. Wọ́n sọ fún wa pé Nàìjíríà máa ṣiṣẹ́, wọ́n ti ń sọ yẹn nísìn kó tó bí èmi ni. Nigeria is going to work, is a future of the future of people is in Nigeria. Òyìnbó ńlá, òyìnbó irọ́, madness all over the place. Parọ́ fọ́mọdé, parọ́ fàgbàlagbà. Adé sọ pé kíní yóò work, union yóò work. Ó work là ń sọ pé kò work. Ṣé tó bá ń work àwọn máa sọ pé kò work? Everybody mọ̀ pé kò work. So why are we living in denial? Basic things of life. Àwọn ọmọ ti lọ sí school nísìn. Kò sọmọ kan tẹ́ bá wo títì nísìn, gbogbo títì ti gbẹ. Everybody ti wà ní school. Yàtọ̀ sọmọ tó bá l'appointment. Bí a tó fẹ́ lọ sí embassy ni, torí Nigerian embassy, wà lọ ṣe máa ṣe wàhálà ń bẹ́ẹ̀ ni. British passport tó máa send ẹ̀ sílé ni. Àfọmọ tó bá ní appointment, bí ó ní medical problem tó fẹ́ lọ yanjú, á lọ síbẹ̀. Á take day off ní school. School jẹ́ priority fọmọ kékeré. How do you want to develop the country when most of the children cannot even attend a proper school? Public school, where to destroy it. And then so pé kíní yóò work. Àwọn olórí burúkú náà dáná, wọ́n wá fi máa jẹ́ ká wà nínú country tó ṣiṣẹ́. How can we live together with crazy people? Àwọn tó yẹ pé ideology wọn yàtọ̀ sí títọ̀dọ̀ tiwa. And we're here talking every day, some of you, ẹ máa fún ilé pé o. Ẹlòmíì ti kúrò nílé for 45 years. Kò padà sí Nàìjíríà. 45 years. Ẹlòmíì 30 years. Ẹlòmíì 6, ẹlòmíì ti lò 50 years. Níbi tó ti ń káàkiri pé kí nǹkan bá dá. Àṣẹ̀ṣì lẹ́yìn tẹ́ ṣẹ̀fẹ̀ jáde. Àwa tá ti wà níta à ń complain. Àwọn kan tẹ́ ṣẹ̀fẹ̀ jáde. So ìjọ ni gbogbo wa máa wá settle down. Níjọ́ ni mo ń bá brother mi sọ̀rọ̀ lánàá. And I don't want to go into all the details. Ó wá ní ṣe mo mọ̀ pé popsi wa tó kú ní before 50 years old. Ó jayé ju èmi àti òun lọ. Bàbá tó bí mi. Ó better, ó jayé ju èmi àti ẹ̀ lọ. And that's exactly, I'm sure, some of your parents as well. Nígbà tí Western region, àwọn tó láǹfààní láti tẹ̀ jẹ́ pé wọ́n gbérí díẹ̀. Torí kò ń ṣe gbogbo èèyàn náà ní ó wà òkè ní Nigeria as at that time. Most of us today have not lived our fullest life. Kò ń ṣe ìgbà tó bá lówó púpọ̀ lọ́wọ́. Àní kò ní freedom. Ìyẹn ló ń pè ní pé ó wá gbélé ayé tó dáa. But right now, most of us are living a fake life. Àtẹ̀lé gbé proper life. We can't live a proper life. Àtẹ̀ntó wà labroad, àtẹ̀ntó wà nílé. Most of us cannot live a proper life. So if my dad died before he was 50 years old and he lived ó ń sọ fún mi pé popsi mi lọ wo football ní Argentina ní 1978 World Cup. Don't bastard. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn. Football wo ni wọ́n lọ wò nísìn? Ó ti lọ wo ìtọ́ngbá ní African Nation Cup. Within Africa, tó bá fẹ́ travel gan, lówó tó fẹ́ fi lọ wo World Cup. And my dad was a number ẹ̀gbọ́n mi sọ yẹn fún mi lánàá. That popsi mi lọ wo match èyí tó fẹ́ lọ wò ní 1982, the Spanish World Cup ní ọlọ́jọ́débá tó fi kú. But he died with a fulfilling life. Ó níyàwó tó pọ̀, ó bí ọmọ dáadáa, ó parí ilé ẹ̀ tó ń gbé l'Ékòó, ó parí ilé ẹ̀ tó ń gbé níjẹ̀bú, ó ṣe dáadáa lẹ́gbẹ́. Ìwọ nísìn ẹ̀ ń ṣẹgbẹ́ gan nísìn ẹ̀ lówó lọ́wọ́. Ẹ̀ ń ṣẹgbẹ́ ẹ̀ lówó lọ́wọ́. Nígbà táwọn ń ṣẹgbẹ́, owó ń bẹ lọ́wọ́ gbogbo wọn. Owó ń bẹ lọ́wọ́ gbogbo wọn. And at the end of the day, we're telling you that the way our parents lived then, most of us cannot live that kind of life today. And everybody knows the truth. Ìwọ wá ń dúró kí àwọn olè politician tí wọ́n ní interest aráàlú. You're waiting for them to give you a better life. How? How do you think they're going to give you a better life?
They're not going to give you a better life. They will continue to deceive and deceive and deceive you that you will get a better life, but ẹ máa ṣe sùúrù ni. I know my dad loved football so much, but mo tell mo pé lọ wo World Cup ní 1978 and kó lè wo gbà yẹn 1978 làwọn bàbá yẹn máa travel àwọn àtàwọn ọ̀rẹ́ wọn lọ wo football wọ́n ń jayé káàkiri ìgbà tó yẹ pé iṣẹ́ wà owó wà wọ́ọ̀dẹ̀ jalè. Mo kí ẹ jàre kan náà brother mi kan náà wà online nísìn. Bàbá tó bí èmi àti ẹ̀ ni mò ń sọ̀rọ̀ ẹ̀ òun brother mi lélẹ̀ ló wà lórí program Koiki. Àwa nísìn afẹ́yàwó àìtẹ́ tí láyé ìtọ́jú ìyàwó àtọ́jú ọmọ dáadáa. Whereas as at the time táwọn popsi ti wá wà láyé, they were able to look after the wives and the children. Doesn't anyone football club ni ó lè kó gbogbo àwọn ọmọ bàbá mi sórí pitch báyìí as a football pẹ̀lú coach láàrin ẹ̀ ìyà ò dẹ̀ jẹ gbogbo wọn. Ìwọ nísìn ọmọ kan ló bí nínú Nàìjíríà ìyà dẹ̀ ń jẹ. So ó dà ń pé ó yẹ ká máa rò pé in tí bọ̀bọ̀ yẹn sọ make sense. As at the time my dad was alive with all his children, he never suffered. Private school ni gbogbo wa lọ. We lived to the fullest. Kò dẹ̀ dàgbà tó kójú pókú. He died before he was 50 years old in 1982. And look at you, look at most of us today, including myself. Are we living our fullest life? Ṣé mo lè sọ nísìn pé World Cup tó máa gbá ní níbo ló ti máa play the next World Cup? Because I'm not a football, enthusiasm àbí wà lọ sí máa ń sọ òyìnbó yẹn. Ọmọ Bọ́lájí bó ló ti máa gbá the next World Cup? Ṣé mo lè sọ pé kájọ ṣeré lọ? Can I just say ẹ̀yin tájọ wà lórí trade yìí nísìn pé World Cup o the next place tó ti máa gbá World Cup kára ticket ká dẹ̀ lọ wo gbogbo game 2030 ìlú wo ló máa host ẹ̀? Saudi Arabia. Ṣé ń gbọ́? So that means pé Saudi Arabia must accept gay, lesbian tó ń bọ̀ níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ discriminate. Bẹ́ẹ̀ ni wọ́n lè discriminate. Wọ́n gbọ́dọ̀ accept atheist ẹni tó believe nínú Ọlọ́run tó bá fi wá wo football. Torí àwọn tó ń lọ wo football yẹn oríṣiríṣi èèyàn ni wọ́n. Púpọ̀ nínú wọn kì í ṣe Muslim. So in tó mú Saudi Arabia fi host the World Cup wọ́n ti accept pé gbogbo àgbáyé ló ń bọ̀. Yẹn la ṣe sọ fẹ́yìn pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn la gbé dání. Ṣé mo lè ní ká ra tíkẹ́ẹ̀tì nísìnyí ká lọ ṣeré ká lọ wo omi ẹ̀tàn àti lọ wo àwọn game tó ń tẹ̀ ń play ní London gan sef. Èmi àti bàbá mi àjọ wo Man U àti àwọn olóplay náà. Kémi ò rí gbọ́ olóyè gan ti mọ̀ pé bàbá yìí ò like football rárá. Game yẹn ti lọ tó almost bí i 20 minutes. Mo mọ ìyàtọ̀ ẹni tó wọ red ẹni tó wọ white. Mo ṣáà rí pé ẹni tó wọ white ló fẹ́ score. Èmi wá ní ẹ má score lórí ìwà ní àkọ́ má score báwo. Man U nìyẹn. Mi kọ́ lọ kó ṣàánú mi. Football. Sọ̀rọ̀ football ló wà lórí tèmi báyìí. Ọlọ́run ló ní kó win o. At least wọ́n gbá draw lọ. Reaction olóyè exclusive ni. Ẹ jẹ́ kí n ṣètọ́jú yẹn pamọ́. Olóyè like ball gan. Bàbá àgbà. He's a football fan. Gidi. Ó like football gan. Bọ́n ṣe score báyìí. Olóyè fẹ́ gbé mi sókè. Bàbá yìí ṣe sùúrù. To watch that game because èmi ò ní sport lórí Sky mi because ó wà expensive. Àwọn tó like sport nísìn wọ́n gbọ́dọ̀ subscribe fún. Èmi ò like sport. So ọmọ mi tó dẹ̀ máa ń wo football ó mọ bó ṣe ń wo football tiẹ̀. But nígbà tó lóye ṣáà sọ pé òun máa wo bọ́ọ̀lù kí láà ṣe máa ṣe sí báyìí. Mo po lórí ẹbí wà látà. Mo ní ṣọmọ pé máa yú nìwọ. Bàbá ẹ̀ wà ń bíbá yo ẹ̀gbọ́n ẹ̀ wà ń bíbá kó mọ bó ṣe wá yanjú ẹ̀ o. Àṣà wọ náà títí. Mo wá rí pé a lè sanwó pay as you go for the game for one day for 24. Nígbà tó máa pé 24 hours yẹn wọ́n turn it off. In tó ń pè ní technology nìyẹn. So eventually, the game was 2-2.
Ọtún wa lọ jẹ́ kó ọ fún wọn ní home advantage àwọn Liverpool wọ́n jẹ́ kó rí but inú olóyè dùn pé at least wọ́n sì gba draw lọ. So there were a few clips that I recorded, but it's an exclusive one. £45 per month. Èmi ò lówó yẹn. So, but we paid for the per day, 24 hours, lórí Now TV, something like that. That cost about £14.99. So he gave us the Super Sunday. So what am I trying to explain is that the kind of lifestyle Tipopsi me live, Koto Dipoku, Egbomi, I don't like to use the word stepbrother and all that nonsense. But, you know, the same father, but not the... I want sorrow lano. And I had sorrow for a very long time, but that's for another day. You know. Oh, no, bad na ye to Lord by you. Oh, sorrow kan lano, on touch me gone. Mo ba ja gidi gan nígbà tá bẹ̀rẹ̀ Yoruba nation. But as usual, that is part of life. Ó dẹ̀ sọ fún mi lánàá, ó ní ìwọ lọ́nà fẹ́ ṣe Oòduà nation, ó wọ́n ṣe Oòduà nation, kò sí tó kàn pẹ̀lú Yoruba nation, kò dẹ̀ sí tó kàn pẹ̀lú Nigeria for now. Nigeria is a shit hole country. Ó ti gbìyànjú sí Nigeria kò work fóun. Ó ní ibi tí èèyàn bá ń gbé ní home. Ó ní Nigeria is not a home. Ó ní èmi ni mo ṣe rò pé Nigeria is a home. Ó ní ibi tá à ń gbé níbí báyìí ní home wa for now. And for more than many years, tá fi wà nínú movement yìí, sọ̀rọ̀ rárá. And I'm not joking. Ọ̀rọ̀ àná ni mò ń sọ fún yín. So what on rò pé bóyá mo mọ̀ ẹ́ rí. I don't know anybody lórí movement yìí. Ìjà gidi ni, ìjà tó lè mẹ́mí èèyàn lọ ni. Ìjà tó lè mẹ́mí èèyàn lọ ni. Màmá tí ọmọ wọn sọ̀rọ̀ sí mi lánàá nígbà tá à ń ṣe program, mo bá ọmọ yẹn sọ̀rọ̀ lánàá. Tó ní nonsense talk ni mò ń sọ. Tí mo ti fẹ́ máa gbà sí fún later ni màmá ẹ̀ wá sáré sọ pé so I won't go into all the details, but mo bá ọmọ yẹn sọ̀rọ̀ lánàá. Ó dẹ̀ ti apologize. Ara ń ta náà ni. You are just talking. Kí ló ń ṣẹlẹ̀ now? Ọmọ lóyìnbó nìyẹn o. Ọmọ tó bí sí lóyìnbó. Ara ń ta nígbà tá à ń ṣe program lánàá. Ó ní stop this nonsense talk. Kí lẹ fẹ́ ṣe gangan? Ẹ kàn rojọ́. Àwọn èèyàn ń kú lójoojúmọ́ náà Koiki. So we had a conversation yesterday and it was a fruitful one. Ó wà ní university níbí báyìí. Ó dẹ̀ feel sympathy fẹ́yìn tẹ́ wà nílé. Ìwọ tó wà nílé dẹ̀ wá sọ pé ká shut up. Wọ́n dà pé sórí ẹ̀yin pé orí yín pé ṣá. Tó bá ti lo ago, ẹ má jáde. Ṣé gbọ́ ẹ̀gbọ́n mi Robert, wọ́n náà wọ́n láti disconnect the sport àwọn. £45 ní. Kó tó rí £45 nílùú wàá ṣiṣẹ́ 4.5 hours nínú òtútù. Brother mi àwọn sọ fún mi pé ṣé mo rántí pé nígbà tí òun dé sí Louis, Malaysia ló gbà wọ Louis. Mo ti sọ story ẹ̀ fún yín rí. Ó lọ́mọ Malaysia kan tó fẹ́. Tẹ́ bá rántí ẹni tó bá ń follow mi ní 2020, 2019 tá bẹ̀rẹ̀ movement. Mo ti sọ̀rọ̀ ẹ̀ rí. Ó fẹ́ ọmọ Malaysia kan, mo máa ń pọ ọmọ ẹ ní Nasigore, ọmọ ẹ ti wà ní Canada nísìn, ó bímọ fún. Nígbà tó fẹ́ kúrò ní Malaysia, wọ́n ṣe kankan ní Malaysia, drugs ló ń ṣe ní Malaysia. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà tẹ́ ń gbé níbẹ̀. Kò sí kankan tó ń ṣe ní Malaysia. Malaysia dẹ̀ ní Nàìjíríà fún ní epo. The seed tó fi di the second, àwọn kan ní number 1, Indonesia ní number 1, Malaysia ní number 2. Epo dẹ̀ wọ́n ju kí ló ń pè lépo torí àwọn eléyìí okay mo lè polówó fún olúolù èèyàn mi náà ni wọ́n because I was once their brand ambassador ìgbà tá bẹ̀rẹ̀ movement ni mo kọ̀ra yẹra fún wọn. Epo yìí nísìn ó wọ́n ju crude ó wọ́n ju petrol lọ in the international market. Èyí tẹ́ bá mọ èyí tí mo sọ bá mi comment. Àwa la fún wọn ní seed ní Malaysia tó fi di the second largest producer of palm oil. Àwa dẹ̀ nílẹ̀ tó yẹ káwa náà máa ṣe kí ni àwa ló yẹ ká jẹ́ number 1 in the world, but nígbà tó ṣe factory ṣèbí factory lè máa fi produce epo wọ́n wá lọ ń produce epo níta ìbọ̀lọ́ ti ṣe lé nísìn. Ǹtẹ̀ gbogbo ẹ̀ ló wíní product of South America. Nigeria lẹni tó ní ilé iṣẹ́ yìí wọ́n wá lọ ń produce ẹ̀ ní South America. Ṣe rí pé problem ti wà. Problem ti wà. A dẹ̀ sọ fún yín pé ká lè tètè padà on track for the next 20 years. Ká parí gbogbo problem yẹn now. Ẹ sọ pé ká slow down. A ní ká slow down. A ní ká fi sí gear 5. Ká move very fast. Ẹ ní ká slow down. Tá bá slow down, ta ló máa affect? So ọmọ yẹn lánàá kí n clear ọmọ yẹn.
so mom sí ẹ pè mí wọ́n ní kí n má bínú mo ní ara ń ta náà ni bọ̀bí mi ṣe rí kọ́mẹ́ǹtì ẹ̀ mo pé mò ń sọ̀rọ̀ ṣé mo wá ń waste time ara mi ni bí ṣe wọlé ní sí òtútù ló mú mi wọlé ni mo ṣe sáré wá ṣe kọ́fì kékeré pé kára mi fi wọ́n mo dẹ̀ ní kákọ̀ tó sọ̀rọ̀ díẹ̀ ni mo ti jí láti 4:30 ni mo ti jí láàárọ̀ ẹ̀ mo ti ṣe program 1 hour mo tún ṣe míì ṣé fún ara tèmi náà fún gbogbo wa it's for our own benefit mo dẹ̀ ń sọ nípa family tèmi ni mo fi ń ṣe example nísìn mo ní bàbá tó bí mi ó jẹ ayé jù èmi lọ ayé tí bàbá mi jẹ kó tó kú ní age kọ́nà bá ń fọ̀run kẹ́ èmi ò tí ì jẹ ayé yẹn olóyè ti jẹ ayé tó jẹ́ pé kọ́nà bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ mo kí bàbá wa Ṣẹ́gun tán ní kí bàbá kó foríjì gbogbo ẹni tó bá ṣẹ̀ wọ́n olóyè náà ti gbọ́ mẹ́sẹ̀jì yẹn pé kó foríjì wọ́n olóyè ti gbádùn ayé tí wọ́n ti gbádùn ó wá náà fẹ́ jẹ́ kí wọ́n náà gbádùn ayé yẹn ó wá ń tọwọ́ bọ̀ lójú ó ń bú ṣé ìwọ ti wà ó ti drive brand new car rí brand new car ṣaṣara tó ṣe gbé jáde láti inú showroom tó o bá tẹ̀ lówó láti rà tí gọ́ọ̀mẹ̀ntì bá wà àìmọye àwọn tó ń wa brand new car ní UK America on credit brand new wọ́n máa lọ sí showroom wá dẹ̀ ṣe kí ni wá wo credit check wọn are you working wá dẹ̀ wo èlò lè máa san every month $200 $500 wá gbé mọ́tò fún ó ṣayé lọ́n tiẹ̀ nìyẹn àbúrò ìyàwó mi ọ̀rẹ́ kan kò lo káà lùkù brand new ló ń lò every year ló máa ń pààrọ̀ mọ́tò yẹn fún olórí ẹbí ìyàwó ẹ̀ brand new car ló ń lò látijọ́ tèmi ti mọ ọmọ yẹn kò lo old car rí brand new car ló ń lò every year ló máa lọ ń change ẹ̀. Adán sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí let's get the hell out of Nigeria ẹ̀ ń sọ pé ká dúró sínú Nigeria ṣé Nigeria wá gbé gbogbo wa ni it's not working kò ṣiṣẹ́ fẹ́mi kò ṣiṣẹ́ fún wọn kò ṣiṣẹ́ fẹ́mi kò ṣiṣẹ́ fún wọn so why are we deceiving ourselves ẹ jẹ́ ká gbá àwọn politicians ká gbá wọn lórí ká bá dára náà ká gbá wọn lórí ká get them out of the way because they are not ready they are not gonna listen to us so tàbá wá ní ká jáde mo wà nù group kan ìkan náà ọmọ onítìrì ó wà pé group yẹn councillor Sani Lambert ló ní group yẹn mo dẹ̀ respect ẹ̀gbọ́n yẹn gan but Yorùbá nation to the core ẹ rántí bàbá wèrè professor tó náà ń lọ sàbí kinní kan tó náà lọ sí United Nations ó wá èmi post sínú group yẹn ó wá sọ pé àwọn ti declare mo kàn try láti ṣe moderation nínú comment mo fún ni ẹ rántí máa yẹn lò ṣe olórí burúkú bàbá òfò àwọn bàbá tó máa jóná tán tó wà l'Amẹ́ríkà tó náà lọ sí United Nations ẹ rántí bàbá yẹn bàbá òṣì yẹn tó ní Dúpẹ́ Onítìrì ti declare ó bá kọ episode rẹpẹtẹ sórí comment tèmi sórí nǹkan tèmi post pé Dúpẹ́ ti declare káwa get out mo ní born bastard so let's come back so kí ni mo fẹ́ fààyàn ni pé let's go back to Malaysia ẹ̀gbọ́n mi step brother mi nígbà tó fẹ́ kúrò ní Malaysia tó fẹ́ cross over wá sí UK ọmọ tó ń fẹ́ ìyẹn ti lóyún fún ọmọ yẹn ò travel rí kúrò nílùú ẹ̀ he has no reason to travel bẹ́ẹ̀ ni mo rí Wike olórí burúkú ọmọ ẹ̀ wá ṣe masters àìmọye ọmọ Yorùbá tó wá ṣe masters tó lówó san nísìn wọ́n wà nílùú yìí o tó ń struggle burúkú tó ń pè wá pé sáwọn lè rówó yá tó wá pẹ̀lú ìyàwó àtọmọ ọmọ Wike ló wá kàwé nísìn tó bá ṣe tán òun náà lọ di Rivers State mú ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ nígbà tí step brother mi máa cross over wa ọmọ tó ń gbé bọ̀ ìyàwó ẹ̀ tó lóyún fún girl yẹn travel kúrò ní ìlú ẹ̀rí kódà àgbà tó lọ gba passport ẹ̀ brand new ni ẹ dàn pé nílùú wọ́n máa ń sọ fún wọn pé UK is a very dirty country wọ́n máa ń sọ fún àwọn Malaysia gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa ń san salary fún wọn tó bá níṣẹ́ lọ́wọ́ ní Malaysia ni mò ń sọ yìí o àwọn tó bá ń gbé níbẹ̀ àbí tó bá níyàn níbẹ̀ sọ pé Koiki parọ́ lórí platform ẹ̀ kó communicate pẹ̀lú wọn many Nigerians are living there but most of them kí n tún máa mẹ́nu lọ síbẹ̀ kọ́lọ̀ ń ṣàánú olúkálukú ni kò sí nǹkan kan tó ń ṣe níbẹ̀ yẹn but ibẹ̀ kọ́ ni mò ń lọ Nasigore ni máa ń pọmọ náà very pretty girl nígbà tó wá dé airport tó fẹ́ check out nígbà tó dé immigration wọ́n wá sọ fọ́mọ yẹn pé wọ́n wá sọ èdè sí important of language wọ́n mọ̀ pé gbọ́n mi gbọ́ ó gbọ́ èdè dáadáa òun passport tóun mú bọ̀ Nigerian passport ni
kò ní visa tó àwọn yẹn ti kàwé débi ṣe pé ọ̀rọ̀ tí mo sọ yìí nígbà tó land ní Heathrow Yorùbá brain power wa ti pọ̀ jù anyway jẹ́ máa sọ̀rọ̀ yẹn lọ wọ́n dé checkpoint ti tọ̀dọ̀ tí wọn kọ́ tó board wọ́n gba passport àwọn méjèèjì. Malaysia can travel to anywhere in the world but one ní relationship pẹ̀lú Israel wọ́n kọ sínú passport wọn èmi rí passport yẹn nígbà tó ọmọ yẹn dé àwọn àti Israel wọ́n agree rárá but anywhere tó bá fẹ́ travel lọ wọ́n á lu visa fún wọn tó bá dẹnu ọ̀nà more important of in time sọ pé ká kúrò ní Nàìjíríà travelling exposure kékeré kan tí mo sọ pé kékeré but exposure tó wà nú ẹ̀ wọ́n sọ fọ́mọ yẹn wọ́n ń bá sọ èdè wọ́n ní kí ló fẹ́ tẹ̀lé ọmọ dúdú yìí tó fẹ́ bá travel jáde pé kò ní kankan tó máa ń fẹ́ kọ́mọ yẹn tẹ̀ tó sọ̀rọ̀ lẹ́gbọ́n mi ló bá gba sí fún wọn padà pẹ̀lú èdè pé ẹ ṣe sùúrù kí lẹ̀ ń bá ọmọ ìyàwó òun sọ àwọn jọ ń travel ẹ̀ ń bí pé ṣẹlẹ̀ mọ̀ pé báwọn yẹn ṣe gbọ́ pé ẹ̀gbọ́n mi gbọ́ èdè àti passport ẹ̀gbọ́n mi o àti ọ̀tẹ̀ bọ́dà láti bí question fẹ́ gbọ́n mi mọ́ wọ́n ti àwọn méjèèjì lọ sínú plane ni nígbà tó wá land ní Heathrow ẹ máa wo brain power tá a máa ń sọ fún yín pé Yorùbá ló ní brain pé àní kúrò ní Nàìjíríà yẹn bàbá Akíntóyè máa gbé wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè àwa ni ká prepare tó bá ti ní ká jáde tó bá náà jáde pàán àwọn tó kù máa jáde tí wọ́n bá náà jáde ẹ má bínú mo lè ka comment now nígbà tó dé Heathrow mi báyìí náà ni o I'm talking about ọ̀rọ̀ àti máa lọ bí more than 15 years now ó na passport tiẹ̀ mo kí ẹ Arẹwà akíkanjú ó na passport tiẹ̀ ṣòfẹ́ sọ̀rọ̀ ní Arẹwà kò mo rí pé send request wọlé sister mi let me just approve it I don't know whether you want something to say tó bá fẹ́ sọ̀rọ̀ I brought you in so Arẹwà ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ní mà. Bẹ́ẹ̀ ni ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sister mi ẹ bá lọ follow Arẹwà lórí Twitter ojoojúmọ́ làwọn ọmọ Ìgbò máa attack ẹ̀ gbogbo àwọn ọmọ Ìgbò yẹn kó jẹ́ gbogbo wọn but they are born bastard àmọ́ra wa rí o mo support Biafra kò mí pé tó bá bú Yorùbá àgbọ̀dọ̀ má gbà sí fún wọn ẹ bá ń gbóhùn sókè Arẹwà kíkanjú. Ọ̀rọ̀ gas explosion yẹn ni mo fẹ́ sọ so mo ti rí nǹkan tó ṣẹlẹ̀. Gas explosion kẹ okay àwọn tí mo post yẹn. Yes. ẹ fún wa ní update ẹ ṣe gan ni mà. So Port Harcourt ló ti ṣẹlẹ̀ Mr. Iyọ̀ ó ní shop lẹ́gbẹ̀ẹ́ máa kan wọ́n pè ní Mr. Ṣéchukwu níṣà tó òun náà ní shop ó ní gas refilling shop lẹ́gbẹ̀ẹ́ Mr. Iyọ̀ so Mr. Iyọ̀ máa always complain fún pé gáàsì yìí ò kí ń take caution lórí ẹ̀ dáadáa ó ṣáà máa ń sọ fún nípa safety but ìyẹn máa ń ṣagídí kò ní gbọ́. ìyẹn Ìgbò yẹn. ìyẹn Ìgbò yẹn àti pé most of cylinder they are old and outdated. ìyẹn máa ń sọ fún every time kò ń gbọ́ ó tún ti fẹjọ́ ẹ̀sùn landlord kọ̀ sọ lórí ahọ́n ni. sọjọ́ yẹn tí kan ẹ̀ máa ṣẹlẹ̀ Mr. Iyọ̀ àti àwọn ọmọ ẹ̀ méjì àti ìyàwó àti àwọn ọmọ wọn wá kí nígbà tó kúrò ní sukùn wá kí ní ṣọ́ọ̀bù bí kíní ẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn. Mr. Iyọ̀ ó wọnú ilé lọ rescue àwọn ọmọ ẹ̀ méjèèjì Mr. Iyọ̀ dẹ̀ ti kú báyìí. kábíyèsí Elédùmarè. Mr. Chukwu yẹn wà lọ́sípítù ó ń gba treatment ó dẹ̀ ìwà láyé. àwọn ọmọ yẹn kọ́. àwọn wà òkè wọn náà ń gba treatment torí wọ́n jóná gbojú wọn bẹ́ẹ̀ ṣe rí yẹn wọ́n gba treatment àti ìyàwó bọ̀ Mr. Iyọ̀ unfortunately Mr. Iyọ̀ kú. wọ́n ní kí landlord yẹ kí wọ́n ti sọ fún káwọn èèyàn máa ń sọ fún nípa ẹni yẹn pé but landlord yẹn wọ́n ní community house níbẹ̀ yẹn so àwọn yẹn wọ́n ti ẹ̀ ń ṣe anything kọ́kọ́ ti gba owó ní tiwọn. ọlọ́njọ́ ẹ ṣe gan ni ẹ sísá mi. nípa ọmọ Ìgbò nǹkan tó máa ń ṣe nìyí owó yìí náà ni wọn kíá nípa ẹ̀mí èèyàn agbẹ̀gbọ́dọ̀ gba country wa ká lè make sure pé wọ́n go any fake drug fake product wọnú ilẹ̀ Yorùbá if not tá a bá ṣì wà nù Nàìjíríà àwọn ọmọ Ìgbò ṣì máa ṣe fake tí àwọn bá ń ṣe ritual problem tàwa nìyẹn á dì pẹ̀lú ẹ̀bọ̀ àlẹ́ aláàkọ́ máa ṣe fake product nílẹ̀ Yorùbá tó affect ẹ̀mí àwọn èèyàn wa and this is the reason why we cannot live together a kì í ṣe lédè kan náà
mo support àwọn èèyàn mo ń gbọ́. break down fún kidney failure every month. ẹ ń ṣe alcohol ẹ ń ṣe coke àìrò á máa bá àwọn èèyàn nílẹ̀ Yorùbá láti lè ra nǹkan tó máa lè mú nígbà tó yẹ pé Igbo ti ṣe fake ẹ̀ àtọtí ni kò tẹ̀ wá sí ìtọ̀ kì í ṣe àti juice ni àti gbogbo ẹ̀ àti mílìkì. We can't live like this. And this is the reason why I sọ fáwọn èèyàn pé the longer tá a bá ṣì wà ní Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn jágbajàgba jógbojògbò yìí we will continue to live in danger. Mo dẹ̀ ní pẹ́ lórí program mi because mo fẹ́ lọ relax díẹ̀ because mo ti wà lójú oorun ṣì wà lójú mi so mo ti mu coffee mi nísàn ara mi ti wálẹ̀ díẹ̀ òtútù yìí pọ̀ kò ní bàjẹ́ fún Arẹwà fún update yẹn. Because people were asking me because sometimes táwọn náà bá rí fídíò but as long as tó bá tà ti jẹ́ Nàìjíríà ti happen sí wọn náà nìyẹn. Ẹ wo brother wa nísìn tọ́nà ti ṣaláìsí nísìn a Yoruba man. And I said that àwọn èèyàn sọ pé Mr. Yoyin àti ìyàwó ẹ̀ very good person ní àwọn méjèèjì tó máa ń ṣàwọn lórí ní gbogbo community yẹn náà wọ́n like wọn pé ó fi yẹ kó surprise everybody. Meanwhile perpetrator ó yìí wà láàyè báyìí. Mr. Ayọ̀dẹ̀ ti lọ báyìí àwọn ọmọ mi tẹ bá wo fídíò yẹn tẹ bá rí fídíò yẹn rántí pa post fídíò kan bí kò tí pé week táwọn èèyàn jóná tẹ́ ń béèrè pé Koiki kí ló ṣẹlẹ̀ update ní sister mi Arẹwà kíkanjú fún mi báyìí nísìn pé gas explosion ní Port Harcourt. ẹ jẹ́ ká fi tíyàn bá tẹ̀fẹ́ wá lọ gbé ní Port Harcourt option ló máa jẹ́. à ń sọ fáwọn èèyàn wa pé the problem is just too overwhelmed. Nigerian problem ó wà overwhelmed. We love Tinubu tó wa mo máa ń sọ fún yín Tinubu òṣèmí mo sì pé ní drug baron láàárọ̀ ẹ̀ kò mí pé mo fẹ́ pé kó kú no. Problem Nigeria ti wà overwhelmed. Tinubu ò wà capable láti lè manage ẹ̀. Àyín tẹ̀lé sọ pé ó máa ṣe ọlọ́jọ́ kò ń sọ fẹ́yàn ọlọ́run fún lẹ́mìí gúngùn ni kò sí time. Bó ṣe wà yẹn nísìn life ẹ̀ wà at risk wọ́n ti sọ yẹn fáwa tipẹ́tipẹ́ bọ́bá ráyè wọ́n fẹ́ pa Tinubu láàárọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ̀ fóun náà kò dúró lásán ni ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni Yorùbá ní ẹ fẹ́ gbogbo yẹn sílẹ̀ fi Jésù àtànábì sílẹ̀ babaláwo ń ṣiṣẹ́ fún lójoojúmọ́ babaláwo dẹ̀ ń ṣe crime ọmọ Yorùbá ni wá tòun náà dúró but n tàn sọ ni pé our life is at risk in Nigeria. ẹ wo tíyàn bá wo fídíò yẹn màá rí post ẹ orí space mi láàárọ̀ yìí màá rí send ẹ fẹ́yìn tí ẹ miss fídíò yẹn màá wá ṣe fi update sí. Bẹ́ẹ̀ni ó lè ní Tinubu there's no doubt about it ó lè ní gbogbo wọn I'm not here to defend Tinubu ó lè gidi ní gbogbo wọn they are bomb bastard but in terms of ni pé he has put us in more problem because òun ló ní òun fẹ́ padà sínú Nàìjíríà tó bá yẹ pé Tinubu ní òun ṣe Nàìjíríà mọ́ ni gbogbo àwọn tó wà nílé Èkó gbogbo àwọn gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n tó bẹ́ẹ̀ tó bá yẹ pé Tinubu ní òun ṣe Nàìjíríà mọ́ but expectation ni pé tó bá débẹ̀ a cut gbogbo oríṣiríṣi nǹkan a make a restructure kò sí time o so we will still remain in Nigeria as at now ti gba state police ọdún yìí ló máa bẹ̀rẹ̀ kí ni wọn ní ráyè campaign next year campaign wọn máa bẹ̀rẹ̀ lọ́dún yìí àwa ni káwa mọ táwa fẹ́ ṣe intade ń béèrè fún kò tí kọjá àfaradà ẹ wo Túndé Ednut nísìn mo ò bá sọ̀rọ̀ rí mo mọ̀ rí ó mú fídíò tèmi record kò tẹ credit pé Koiki lónìí ibi tá a fi Koiki sí ó yọ dànù ẹ fi yẹn sílẹ̀ normal nìyẹn but in tó ṣe ni pé ó lọ béèrè pé in tí olóyè ń sọ yìí máa padà sí airport yẹn mo gbàgbé tí mo náà gbọ́n mi gbé girlfriend ni o marry officially o but ẹ ṣàyẹ jigijigi wọlé ó dẹ̀ lóyún fún Nàsígòrè ti wà ní Canada báyìí ọmọ tó bí fine gan máa padà sórí story yẹn but kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ wo in tí Túndé Ednut ti ṣe nísìn ṣe rí pé ìyẹn láti sọ pé ọmọ Yorùbá ṣe mọ̀ pé Túndé Ednut ó ń play diplomacy ni kò fẹ́ ṣe ó ń ṣe síbí ó lè nífẹ̀ẹ́ Yorùbá bọ̀ kò fẹ́ sọ síta torí pé àwọn náà náwọn tó ń jẹ lábẹ́ bẹ́ẹ̀ ni mo ní tó bá jẹ́ pé ìyá mi ò gbé mi wá sí UK mo lè máa wà lẹ́yìn MC Olúọmọ kẹ́ máa pè mí pé Yorùbá nation kí n máa ní kò ní dá fún yín kí ní kàn mí pẹ̀lú Yorùbá nation tí mò ń gbádùn lọ́dọ̀ MC Olúọmọ lè MC Olúọmọ bá fẹ́ Yorùbá nation kò lè sọ síta torí ó wà lábẹ́ Jagaban gbogbo wọn lọ nífẹ̀ẹ́ pé kí Yorùbá kó lọ ìyẹn ní àṣẹ gbọ́dọ̀ bá wọn jà kan lọ títí ọmọ Yorùbá ni wọ́n gbogbo àwọn Kúnlé Poli gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ọmọ Yorùbá ni wọ́n but don't expect them to be shouting Yorùbá nation nígbà tí Jagaban sì jẹ́ president kò possible but ẹ wá wo bí Túndé Ednut ẹ wo bó ṣe
no kò take advantage ẹ wo bó ṣe rọra bá wa ṣe survey yẹn ṣe rántí pé nígbà tí mo ní mo fẹ́ jó Nigerian embassy bó ṣe lo fídíò mi náà nìyẹn tó lórí mi ò pé ẹ wo ohun tó wá ń sọ nísìn ṣe rí pé sometimes we have to be very patient but lóòótọ́ lórí movement a máa gba anybody ìyẹn ni bàbá wa Prophet Ṣẹ́gun ṣe sọ fún olóyè Ìgbòho pé gbogbo ẹni tó bá ṣẹ̀ àtẹni tó ṣẹ̀ wọ́n àtẹni táwọn náà ṣẹ̀ kó lọ foríjì wọn torí pé Ọlọ́run ló ń rìnrìn àjò yìí ẹ wo survey tí Túndé Ẹdùn ti ṣe 84% Nigerians says they want Nigeria to separate but how do we relate that to reality òun ni pé tí wọ́n bá ti sọ pé ká jáde fún rally kí gbogbo wa ká jáde kò ń ṣèyàn méjì kò ń ṣèyàn mẹ́ta everybody must come out lẹ́ẹ̀kan sí mo kí ẹ Arẹwà for that update. Now, let's quickly wrap it up because mo tẹ̀ fẹ́ kó pé 1 hour. Kò mo ti mu coffee, mo dẹ̀ fẹ́ lọ relax a little bit. Now, mo nígbà tí brother mi wá dé Heathrow airport pẹ̀lú girlfriend ẹ̀ láti immigration officer ń wo wọ́n dẹ̀ kọ tíkẹ́ẹ̀tì ẹ̀ pé tó bá dé UK, Canada lọ ṣì ń lọ, but wọ́n máa wọnú UK, wá ṣe bí i 2 days kan, wá ṣe tún wá continue journey wọn, bó ṣe kọ tíkẹ́ẹ̀tì yẹn nìyẹn. And this is step brother mi ni wọ́n sọ yo èmi àti àsọ̀rọ̀ for many years lórí ọ̀rọ̀ movement yìí náà ni but nǹkan kan tún link wa ká fi sọ̀rọ̀ lánàá mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run ó dẹ̀ confirm ẹ̀ pé ṣé mo mọ̀ pàtí sọ̀rọ̀ for a very long time nígbà tí mo ní Oòduà nation tóun dẹ̀ sọ fún mi pé kí n má drag orúkọ bàbá wa sórí social media mo ní ṣé òun nìkan lórúkọ bàbá ṣebí gbogbo alájọ ní mo ṣáà forúkọ bàbá wa jalè but a ti yanjú ọ̀rọ̀ yẹn lánàá now nígbà tó dé ní yíyà tó dé yẹn bó ṣe na passport méjèèjì sí immigration officer ní Heathrow airport wọ́n wo pálí méjèèjì tí Nàìjíríà yẹn wọ́n kọ́kọ́ fi yẹn sẹ́gbẹ̀ torí kò ní visa but ti Malaysia yẹn wọ́n mọ̀ pé yẹn wọnú UK so wọ́n stamp yẹn wọ́n gbé sẹ́gbẹ̀ wọ́n wá ń bi brother mi pé ìwọ ò ní visa náà báwo ló ṣe fẹ́ wọnú ilé àwọn ilé ti ka tó bá ní ìwé ó mọ gbogbo law tó jẹ́ international law ó ṣáà kóòtù àwọn òfin kan fún wọn mo ní láti go into all the details má dẹ̀ pè mí lẹ́yìn pé kí n sọ fún ẹ mo ní sọ fún ẹ ìwọ náà lọ kà débẹ̀ ni ó dẹ̀ sọ àwọn kankan fún wọn ní ó sọ ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn kò yé ó láti lọ pọ̀ gẹ́ ẹ̀ wá ni but the pointer tó lò ní pé sọ́ọ́rí pé passport ọmọ yìí virgin ni that means pé ọmọ tó travel rí ẹ jẹ́ kóun bá wọnú UK tóun bá ti bá wọnú UK ṣe mọ̀ pé underground system yín oríṣiríṣi nǹkan ó ṣàka gbogbo ẹ̀ wọ́n wá lókè ẹ sì lọ Canada ó ní yẹn a máa jẹ́ kẹ́yìn méjèèjì wọlé a máa hold passport ti wọ tó jẹ́ Nigerian passport torí pé kò ní visa tẹ́ bá ti fẹ́ máa jáde padà wá gba passport ẹ ó ní òwò òkè pẹ̀lú ẹ̀ bó àwọn méjèèjì wọlé nìyẹn àti airport ló ti pè mí aṣá link up nígbà tó wá di pọ́ fẹ́ jáde padà tó fẹ́ máa lọ Canada wọ́n wá sọ fún pé aláyé ó ní Canadian visa náà ó lè gbéra láti bíbà bọ́sọ́rọ́ ọmọ yìí òun lè máa lọ ọmọ yẹn sunkún títí níjọ́ náà lọ́hùn kò fi padà kò fi lọ àní ó máa lọ ní lọ bímọ ọmọ olóyè fún wa ní Canada bá ṣe tì wọnú plane yẹn ó sunkún títí wọ́n jẹ ráìsì ju kí ló dálẹ̀ lọ ó dẹ̀ ti lọ Canada ó bímọ yẹn ó ti padà wá kí wa after the war but the rest is a private one but kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé there has been overwhelmed problem ní Nigeria tá bá ní ó ti wà overwhelmed ó ti bo gbogbo wa lórí báyìí and President Tinubu ò lè manage láti resolve it even as much as ó ń gbé àwọn steps kan tẹ́lẹ̀ ó ń gbé ó ti wà overwhelmed part of it is safety gbogbo ilẹ̀ wà nínú ilé nígbà tí kódà brother mi yẹn sọ fún mi pé òun lọ Bulgaria ẹ̀hàn pé I catch up for a very long time èmi ò bá sọ̀rọ̀ òun náà bá ajọ́ ń gbé ní UK ni kò bá mi sọ̀rọ̀ èmi náà bá sọ̀rọ̀ fact ni mo sọ fún ẹ ìṣòro ìwọ tó máa ń rò pé tó bá comment mo block ẹ lọ nìyẹn mo mú ẹ rí èmi àti step brother mi tó jẹ́ pa close gan ní UK for years a fi sọ̀rọ̀ àná láṣẹ sọ̀rọ̀ so máa rò pé tó dájọ́ ń ṣe Yorùbá nation tó bá attack wa a máa attack ẹ àdẹ́gbẹ́sẹ̀gbẹ́ a lọ máa pàdé níwájú tọ́lọ̀ bá tún ní ká pàdé tí kò dẹ̀ nípa gbogbo wa torí àní gbèrò kú sí anybody ìjìnlẹ̀ gan àgbọ̀dọ̀ gbèrò kú sí ọ̀nà tó fẹ́ gbà ló sì ń gbà yẹn tó bá tẹ lọ́rùn títí tọ́ ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ wá padà wá sílé torí ọ̀nà tó ń tọ̀ yẹn kò sí kankan níbẹ̀ gbogbo ẹni mo fi sọ èmi mìtì ìjìnlẹ̀ ní Turkey kò sọ́nà níbẹ̀ pé Dúpẹ́ ti gba country fún yẹn gbogbo yẹn fàbú ní Àrẹwà homeland làwọn wà mo sì ń bá sọ̀rọ̀ àwọn sọ fún mi pé Mr. Koiki kò ní tó ń sọ yẹn àwọn rí àbẹ́yìntẹ́ wa Nàìjíríà ṣe rí result pé wọ́n ti gba country
One bastard. So to wind it down, the fact is that the country failed everybody. Ó fail ìwọ, ó fail èmi. Tó o bá fail èmi ni, ó yẹ kémi náà ti padà sílé náà. Mo ti ṣe fídíò kan láàárọ̀ yìí. Òtútù, mo show grass, mo máa post ẹ̀ láìpẹ́. Tó bá wà àwọn grass yẹn, ó ti freeze. Ìta tutù gan láàárọ̀ yìí. Mo wá ń sọ nínú fídíò yẹn pé báwo ló ṣe fẹ́ gbin kòkó, báwo ló ṣe fẹ́ gbin tòmátò nínú òtútù yìí. Ẹ wo tí Ọlọ́run fún àwa, ẹ wo tí Elédùmarè fún wa. Ẹ wo tí a ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó bá tutọ́ seed kan báyìí tó o bá wẹ́tẹ̀ tó o fi fertilizer sí ó máa grow. The future is no longer in Nigeria, and we are telling our governors ẹ má parọ́ fáwọn èèyàn mọ́. Ọ̀rọ̀ ká lọ máa selection nínú Nàìjíríà kọ́ la fẹ́ mọ́ nísìn. We want our own independent country. Ká lè stop àwọn ọmọ Igbo tó ń gbé drug tó fẹ́ báyé wa jẹ́ torí ẹ̀ fún wa lọ́sítù. Àwọn tó ń ṣe fake product. Can you imagine that? Bẹ́ẹ̀ni, àṣírí ìkọ̀kọ̀. Ó ní totally failed everybody. Nigeria fail mom sí mi, ó fail step brother mi, ó fail àwọn family mi. Kàmáì tí wàá sọ èyí tẹ́ wà ń lé. Mo máa ń sọ fún yín, bàbá tó bí àwa, ọmọ tó bí pọ̀. So my family are still in Nigeria. Mo dẹ̀ mọ pain tó ń go through lójoojúmọ́. Láàárọ̀ yìí nísìn, láàárọ̀ yìí, tó ń ṣẹnu, mo ti pe brother wa kan pé ìtàbá bá wa rí ní náírà, wọ́n dẹ̀ bá mi ṣe kí ni, wọ́n bá mi send 50,000. Ìjọ́ la máa ṣe gbogbo yẹn. Nígbà tí pressure bá wà, ṣé owó tó sí níbi ìbàdí máa send sílé ni? I needed to send a naira home ASAP. Urgent money láàárọ̀ yìí. Brother yẹn tó bá gbọ́ broadcast yìí, bí ó ti lọ bí iṣẹ́ nísìn, UK ló wà. He sent 50,000 naira. 50,000 yẹn nísìn kò kán kankan náà. We can't live like this now. And then sọ fún ìtẹ̀wọ̀n lé pé this is not how it should be. Mo ní brother mi sọ fún mi lánàá, step brother mi pé bàbá tó bí wa ó gbádùn jà wá lọ. Kó tó kú ní age 40, kò pé 50 years kí bàbá mi jáde láyé. Kò dẹ̀ jalè, kò dẹ̀ ṣe ritual. Ó dẹ̀ ní ṣégi owó lọ́wọ́. Ṣiṣẹ́ dẹ̀ ni. Kò dẹ̀ sílùú tí kò dé. Ìyẹn ni brother mi wá sọ fún lánàá pé ìwọ ló ní ó gbé Oòduà nation dání sọ́wọ́, ìwọ ló ní problem àti Nàìjíríà, ibi báyìí lòun ń gbé. Kódà ó náà wò lè gbé London mọ́, but mo ní sọ bí tó ń gbé ní outside London. Ó náà wò lè gbé ní London mọ́. Ó ní ṣé mo mọ̀ pé nígbà tóun dé, ọmọọṣẹ́ tó ń ṣe nígbà tó dé, àwọn tó máa ń gbá títì, street cleaner, but with a dignity. He was a street cleaner with dignity. Ó lè rí street cleaner nílùú Ìkó tutọ́ sí lára. Dignity wà níbẹ̀. Ó mọ̀ why? Pension wà nínú ẹ̀. Ó ní holiday nínú ẹ̀. Wọ́n dẹ̀ ń san salary fún, wọ́n dẹ̀ fi owó salary wọ̀ fi jẹ́ níyà. Mo ń wo bàbá kan lórí, ó dà ń pè Linda Ekiti ni mo ti kà, Sound City FM. Ṣé Sound City wà lẹ́kọ̀ọ́? Ẹ bá mi thumbs up. Arẹwà, ṣé mo right àbí? Sound City FM. Wọ́n san salary fáwọn èèyàn for 8 months. Sound City FM. Mo bá wọn jẹ́ o, bàbá kan ló pariwo wọn síta o. Ó ní wọ́n san salary. How are you not going to pay people salary? Ẹni tó ṣiṣẹ́ last week nísìn wọ́n ti san salary fún láàárọ̀ yìí. Ẹni tó dẹ̀ ṣe wọ́n san fún bí àṣà ìyàwó Ọmọwùnmí, because program mi mo fẹ́ kó ju 1 hour lọ and we are 48 minutes already. Dr. Ọmọwùnmí tó máa ń sọ̀rọ̀ yẹn. Ìyá yẹn ní àwọn ní cancer and she has been treated with over $1 million l'America and she's still alive. Ẹ ṣe gan ni wọ́n ti confirm pé Sound City wà lóòótọ́. Wọ́n ní wọ́n san salary for 8 months. So the country is overwhelmed. And we don't need just Lagos State to work. I need Kwara State to work. I need Kogi State to work. I need Ondo State to work. I need also Osun State, Oyo State, Ekiti State, Ogun State, and Lagos State. We don't need just one state to be working. We need all those states to work perfectly to the standard of Ti Olojo Mafiwa Mububuwalo. Everything we need, the government must be there to give it to us. And we would also must give to the government by paying tax. And one politician is saying they are using marabot láti máa káàkiri, wá jí owó, wá gbé lọ sí offshore, wá lọ máa tọ́jú ẹ̀ pamọ́. Peter Obi tẹ̀ ń pọ́nlé ẹ̀yin ọmọ àlè Yorùbá, òun náà ní owó ní offshore. They are all criminals. Tax haven. They try to steal money and save that money where they are not paying tax. And ìlú tax la fi ń gbéra. Why do you think that the government is taxing you? Kó tó wá sí ìlú tó máa ní o gbọ́dọ̀ san
IHS kó tó ṣe immigration àbí ó ti gbàgbé wọ́n máa gba owó visa kí lẹ rò pé owó visa yẹn tax yẹn ló fi ń tọ́jú àwa níbí báyìí kò wá ń ṣe gbogbo wa because some of us have to go and work àfi tó bá jẹ́ pé you are not fit to work wọ́n dẹ̀ gbọ́dọ̀ assess it. So when we have a Yoruba country, not everybody will work, but majority must work, company must pay tax, and people must pay tax. Tax yẹn ní sẹ́ni Tinubu ní ẹ mọ̀ pé kàtẹ́ sọ pé kò kàwé púpọ̀ but wọ́n ní accountant ni. So ó gbé yẹ̀ wọ́n wò pé inú bẹ̀ ni Ọbásanjọ́ ṣe o tó sọ pé jẹ́ kọ́ reform tax reform o torí àmọ́ Ọbásanjọ́ orúkọ kan tí máa ń pè mọ́ sí mi náwọn like orúkọ yẹn mo dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ sí mi gan so mo fẹ́ gbé orúkọ yẹn nísìnyí gé láàrin máa ń rọ́ọ̀ṣì pé tí mo fi máa wo fídíò wọn ni ibà wọn sọ fún ẹ pé kò má pe bàbá yìí lórúkọ yẹn mọ́ kí ni mo fẹ́ fà yẹn bẹ́ẹ̀ ni pé bàbá lẹ́kìtì mo kí ẹ dáadáa kò ní bàjẹ́ fún ẹ bàbá. Now the tax reform tọ́básanjọ́ wá fẹ́ ṣe mo ní Ọbásanjọ́ kẹ̀ tí Tinubu fẹ́ ṣe àwọn northerners wá ní irọ́ o àwọn ò ní gbà ṣé mọ̀ pé Yorùbá ló mọ mass ládẹ̀ mọ ìṣirò owó àwọn ìyá wa lọ́jọ́ náà lọ́hùn tó bá kó 1000 fún wọn tó bá wé ẹ̀ wá sọ fún ẹ pé 1000 ni tó bá dín wá sọ fún ẹ pé owó yẹn dín wọ́n ọ̀dẹ̀ lọ sí school nítorí pé kí ni wọ́n mọ wéètì owó kọ̀ọ̀kan. Tinubu wá wo system yẹn ó wá ní system yóò work now system yóò work mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ìjókòó ẹ má bínú pé àdárúkọ bàbá lẹ́kìtì ò lè wọlé ká má dárúkọ wọn mo kí gbogbo àwọn medias wa. Tinubu wá sọ pé system ta fi operate in Nigeria presently even if we disagree with him the system yóò work ẹ jẹ́ ká review ẹ̀ àwọn northerners mo ń dáhùn pé bàbá Èkìtì náà ló sọ nínú fídíò wọn tí mo wò bàbá Èkìtì náà sọ pé àwọn òkè dáhùn pé lórí show Yorùbáwùyí mo wò yẹn náà lánàá tí Yorùbá system Yorùbáwùyí ó náà ti bá mi jà á lè já à ń gbọ́ lóye bọ̀ lamẹ́ríkà ẹ ṣe sùúrù ẹ káwọn kọ́kọ́ gbádùn olóyè dáadáa náà ẹ mọ̀ pé Europe to Europe ni so wọ́n wá sọ fún Tinubu pé tó o bá fún wa ní owó a lè san salary that means that Yorùbá land ló ń gbé wọn dúró ṣe rí pé bí àṣà Mr Wisdom àwa ń ṣe wàhálà wọn ní ẹdìyẹ ńlá gùn ìyá rẹ̀ ní ìyẹ́ ìyàwó mi á ní ó tútù bẹ̀rẹ̀ Yorùbá tó máa ń sọ Yorùbá kátàkátà ẹ̀ fẹ́dàsẹ̀ ni kò jẹ́ ká mọ̀ fẹ́dàsẹ̀ bẹ́ẹ̀ ni bàbá lẹ́kìtì ní see they won't be able to pay salary so why then do we want to continue in that trajectory òyìnbó ńlá ni kí n break it down kí la fẹ́ continue nínú system tó ṣiṣẹ́. The policies are not working for us we have what it takes ẹ má jẹ́ ká wò pé bọ̀ Kóìkì àyà wa ń já ká bá gba Yorùbá nation yìí ẹ máa bára yín jà náà ni ṣẹ́rí gbogbo yẹn I don't think is a fact irọ́ ni. We would have issues among ourselves we will have problems among ourselves the Germans have problem wọ́n ti lé Justin Trudeau lọ nísìn wọ́n náà wọ́n nífẹ̀ẹ́ kódà wọ́n ò lè lọ òun ló resign lọ́jọ́ iwájú tá a bá ní country tiwa wọ́n ò bí olóṣèlú kan dá as at that time kò ṣe pé à ń fi dẹnu o tó bá ti lè accuse ẹ fún kankan àbí a rí pé no vote of confidence o gbọ́dọ̀ resign fún rẹ ni o gbọ́dọ̀ lọ resign o gbọ́dọ̀ jáde sí títì pé èmi o Ọláyọmí Kóìkí o mo resign. That is the kind of the system that we want. The present day system in Nigeria, these politicians, the present day politicians, and the dárúkọ gbogbo wọn àyà mi ò já fún wọn, but let's just leave it like that. They will not want such a system to work. Okay, wọ́n ní ká gbọ́n bàbá lẹ́kìtì bàbá lẹ́kìtì àwọn fans yìí ní Kóìkì já gbé bàbá lẹ́kìtì wọlé Ọlọ́run jẹ́ kí network clear brother mi kan tí mo tún pè náà láàárọ̀ nígbà tí mo wà desperate for the naira wà dúpẹ́ pé àwọn táwọn pè lẹ́gbẹ̀ẹ́ ẹ má máa rò pé ó wà lọ́wọ́ kò sówó we are trying our best but mo kí brother mi yẹn bí ṣe pè wọ́n láàárọ̀ pé mo ní 50,000 wọ́n ní kò ṣe bí ìwọ wọ́n ní kí n má ṣàlàyé kankan wọ́n dẹ̀ ti send ẹ̀ sí mi so ìyẹn la ṣe sọ fún èèyàn pé àwa náà ṣe kí ni bó ṣe ń wọlé là ń lò mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyẹn la ṣe ní support iléeṣẹ́ yìí so bàbá lẹ́kìtì ẹja pè yín wọlé kẹ bá wa sọ̀rọ̀ just 10 minutes because I need to go back and sleep oorun wà lójú mi nísìn ara mi dẹ̀ ti warm díẹ̀ pẹ̀lú coffee tí mo mu àdẹ̀lẹ̀ máa tan yítà sórí ní gbogbo ìgbà owó ló ń jẹ àwọn ọmọdé ti lọ sí school so kọ́ tó dé
you know, bẹ́ẹ̀ ni Yorùbá ń jápa sí abroad, Fúlàní ń jápa sílẹ̀ Yorùbá, ṣé ń gbọ́rọ̀? Mo ń try láti load number bàbá lẹ́kìtì ni. Fóònù yìí náà ti weak gan. So ọmọ Yorùbá ẹ jí ẹ má sùn. I understand pé ẹ máa ní Koiki kò easy bẹ́ẹ̀. Look, nothing is gonna come easy. Kò sí kankan kódà o fẹ́ ṣe jigijigi gan tó o bá get àárín ibẹ̀ yẹn kò ní wọlé. Ó ṣàyẹ tó bá fẹ́ ṣe jigijigi tó bá tọ́nà gan tó o bá ṣe dáadáa ò ní get ibẹ̀ yẹn. Nothing comes easy. Mo dẹ̀ ṣe máa rántí pé grandma mi sọ pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, ikú kan dẹ̀ pa wá nísìn, ikú máa pa àwọn politicians ni. Àwọn politicians tó kó wa sínú àdánwò táwa náà ẹ̀ because wọ́n mọ̀ pé yà ń jẹ Yorùbá. Kò dẹ̀ ń ṣe pé lẹ́ni ní ìyà tí ń jẹ Yorùbá. Kò ń ṣe pé tó rà bẹ̀rẹ̀ Yorùbá nation ìyà tí ń jẹ wá, ìyà tí ń jẹ wá tí gbogbo wa mọ̀ ló ṣe mú mọ́mísí tèmi sá lọ ní 1990 ni mọ́mísí mi jápa kúrò ní Nàìjíríà. My mom had no reason to run out of Nigeria. Okay, dáhùn pé nọ́mbà bàbá lẹ́kìtì lélẹ̀. Okay, ẹ já pé wọ́n. Bàbá lẹ́kìtì ṣe anyway data máa wà on ẹ̀yin wọn pa data náà. Àwọn kan máa pa data náà. Ẹ jẹ́ ká jẹ́ kí bàbá lẹ́kìtì bá wa sọ̀rọ̀ fún bíi few minutes ká tó máa bí ẹ máa sáré tó fi hàn ṣe kọ́fì kékeré kan sí. Ẹ bá gbóhùn sókè bàbá lẹ́kìtì ẹ ti wà on air. Ẹ ṣé gan ni sà. Àmàrí yín bá. Ojú ò ní tì yín. Àmì Jésù Kristi. Mo rántí ẹni sí bàbá lẹ́kìtì, mo rántí nígbà tí bàbá lẹ́kìtì tó pè mí nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo á rí o pé bàbá yìí ẹ ṣọ́ pé ẹ fẹ́ ṣe Yorùbá nation Nigerian flag ni mo ṣe ní lẹ́yìn yẹn. Bàbá gbọ́n yọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé kí ni mo mean by that? Ọmọ Yorùbá gidi ni mí o. Ẹ wá wò gbà yẹn wọ́n díjà lẹ̀ láàrin wa wọ́n kò sí tó ọ̀sán tán kìnnìkan we are still in it together. Àdẹ̀jọ́ máa délẹ̀ lérí ni lágbára Ọlọ́run. Ẹ gbóhùn sókè bàbá lẹ́kìtì. Agbára fún yín bàbá mi ojú ò ní tì yín. Àmì Jésù Kristi. Mo ní ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́ nǹkan tẹ́mi kan máa sọ ni wípé a ti ń pè ọ̀rọ̀ yìí. À ń gbọ́ yín loud and clear má bínú mo ń hit up omi ni o ìyẹn láriwo tó ráńdí lẹ́yìn ẹ máa sọ̀rọ̀ lọ ń gbọ́ yín. Àlàbọ̀rù ti fẹ́ dẹ̀wù mọ́ wa lọ́wọ́ látẹ̀jì dìde agbára wa kò ní kò sí ọ̀nà míì ní ká kí Yorùbá ó dájú gẹ́gẹ́ bí olómìnira. Mo sọ̀rọ̀ kan ní àná bàbá mi. Mo ń gbọ́ sà. Nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n fi gbogbo ara wọn ṣiṣẹ́. Tó dẹ̀ ní èso tínú Yorùbá ń dùn. Oríṣiríṣi iléeṣẹ́ jáde síta. Báyìí mọ̀ wípé òmìnira fìdí ẹ́. Gbogbo wa la máa túmọ̀ fìdí ẹ́. Bẹ́ẹ̀ni. Bíṣọ́pù tó ṣe fìdí ẹ́ àga. Kárí àga yẹn ló dì. Òmìnira fìdí ẹ́ ni wọ́n ní. Ohun gbogbo tí àwọn bàbá wa kó jọ nígbà òmìnira fìdí ẹ́. Nàìjíríà ti parun. Àwọn tó wá dìde lẹ́nìí tí àwọn bàbá yẹn àwọn Awólọ́wọ̀ Adékúnlé Ajáṣin Bísí Ọ̀nàbánjọ Alhaji Lateef Jákàndé Bọ́lá Ìgè tó fi gbogbo ara wọn ṣiṣẹ́ pé àwọn arí ènìyàn fẹ̀yìntì majority of them they are armed robbers. They are kidnappers. Arúgbó ọmọ ni wọ́n. Apatilẹ́jẹ́ ni wọ́n. It is a taboo. Ènìyàn gbé náà ní Yorùbá sà. Ó tún máa gbọ́ àkéèdè òmìnira ìran tó fi jáde. Ẹ ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ ìran Yorùbá. Àwọn mo lè sọ dáadáa Ekiti lèmi wà. Ẹ̀rù ikú ò bà mí mọ́. Ẹ̀rù ikú ò bà mí. Tinubu ìkànnì Fáyẹmí ìkànnì Bísí Ẹgbẹ́yẹmí lẹ́ẹ̀dọ́kú bẹ̀ ìkànnì all the Yorùbá governor they are armed robbers. Bàbá mi ilé mẹkáníìkì ni mo wà yìí níbi tí mo wà yìí. Dangote tó ti kó ọ̀dà wa kọjá ó ti lé ní 15 trailer tó ti kọjá níbà lẹ́nìí. 15 trailer of Dangote. Dangote beautyment wa mo ti wọ̀. Gíláàsì wa wọ́n kó gbogbo wọn àmúṣọ̀rọ̀ ìran Yorùbá wọ́n kó ọmọ Yorùbá kan wọ́n fi dá kódẹ̀ lọ pẹ̀kúlò mẹ́kọ wọ́n ààrẹ jẹ̀ ní. Nígbà tí mo wá rí mo ní alábàjọ tí gómìnà Bọ̀dún sọ wípé if they allow that reporter they won't be able to pay salary. Ṣé kò ti yẹ kó yí ọmọ Yorùbá pé oko ẹrú la wà wá là ń ṣiṣẹ́ bí eré à ń jẹ̀jẹ̀ ìrírí? Ní ọ̀sẹ̀ tó kọjá bàbá mi mo lọ sínú oko kòkó tí bàbá
ọsàn. Tó tún yọ àdá sí èyí tí mo ní nǹkan máa ní à. Bóyá wo ló máa kú bíbẹ̀ nínú bíyà ìbí ló máa kú gbà lórí pé yọ̀dà ìpele ìkìràn ló fẹsẹ̀ fẹsà. Wọ́n ṣe ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. All those core governors ní àpè ní leader ìsà. Wọ́n máa ra wọn ẹ jẹ́ kí tí wọ́n á sọ fún yín kẹ́ lè mọ̀ pé irú kankan ni wọ́n, ó lè ní wọ́n. Àgbọ́yé. Gómìnà Èkìtì fẹ́ ṣèyàwó fún ọ, ó fẹ́ ṣèyàwó fún ọmọ, ó fẹ́ mú ọmọ ẹ̀ lọ́lé ọkọ. Ó lọ sí Ìbàdàn, ó lọ ṣe ní Ìbàdàn. Ní kí ni èrè ìdí tó fi lọ ṣe ní Ìbàdàn bàbá mi? À ń gbọ́. He know that Èkìtì don't have road. Ẹ má gbọ́ mi sà, from Ìbàdàn to Èkìtì, no road. Àwọn ọmọ Yorùbá tó, àwọn ọmọ Èkìtì tó wọlé ọdún. Ohun tí mò ń sọ, wọ́n lè máa sọ pé òótọ́ ni ọ̀bí irọ́ ni. Kí ẹ bá fẹ́ wá sí Èkìtì náà, kí ẹ fẹ́ ní sọ slow down tí ẹ fẹ́ bọ́wọ́ mọ́tò yìí jẹ́. Ẹ gbẹ́dọ̀ lọ kọ́kọ́ lọ dé Àkúrẹ́. Kẹwàá gba Ìgbàrà Òkè wọlé ní Ìlàwẹ̀. Ìrìn tí ò gbà yín ju 1 hour, ẹ wá máa rìn bí 3 hours, 4 hours. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀nà tó bàjẹ́ yẹn sà, tí àwọn ènìyàn wọn bá pọ̀ èrò máa pọ̀. Àwọn kidnap wọn. And they know that all their girls kì í ṣe gbogbo wọn lórí ọ̀gá àti ní helicopter láti gbé plane. Ó wá ní òkè kó kúkú lọ ṣe ní Ìbàdàn. Can you imagine? Odidi gómìnà tó lọ ń ṣe wedding ní state mi. Àwọn tẹ̀lé wọn lẹ́yìn káàkiri. Sàtẹ́ bá ń lọ láti Èkìtì nígbà tẹ́ gba ọ̀nà inú mi dùn gbàtẹ́ wá sí Èkìtì ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ náà. Tẹ́ gba ọ̀nà ìyìn ní Arámọkọ, ní Èrìò, ní Ẹ̀fọ̀n, ní Dàmní. Àwọn Fúlàní yẹn dẹ̀ wà ń bẹ̀. Tó jẹ́ pé tọ̀sọ́tò làwọn bẹ̀ pè wá pé àwọn arábìbẹ̀ ti dé bẹ̀ o. Gómìnà wa rí o. Gbogbo ọ̀nà tó wọ Èkìtì, from Èkìtì to Kwara State, death trap ni. From Èkìtì to Ọ̀ṣun State, death trap ni. From Èkìtì to Ondo State, death trap. Bẹ́ẹ̀ ló dẹ̀ jẹ́ nínú ilẹ̀ Yorùbá gbogbo. A dẹ̀ ń gbọ́ billions. Wọ́n wá fún wa lówó ká dìbò ká ṣe bẹ̀. Àwọn tó dìbò lánàá tó ṣe bẹ̀, gbogbo wọn ti kẹ́yìn síta wọ́n ti pariwo. We need our freedom. Ṣé ẹ rí gbogbo àwọn tó gbéra wọn lọ́lọ́ṣèlú yìí? Ọ̀ǹtì tí Yorùbá bá realize pé àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ ní kidnapper tán kidnap ògo wa tán kidnap ọjọ́ ọ̀la wa. We must say no to it. We need our freedom. Ọlọ́run fún wa ní ilẹ̀ tó dára. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá. Ó ní kí bàbá Èkìtì ó ní ẹjọ́. Ó ní bí ẹ bá ti ń sọ̀rọ̀ ẹ má máa sọ̀rọ̀ àlùmọ́nì tó wà lórí ilẹ̀ wa. Ó ní wàhálà tí Fáyẹmí kó wá sílé nígbà tó wà ní mínísítà tó lọ tú àṣírí gbogbo tó wà ní ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní. Ó lóun ló jẹ́ káwọn Fúlàní yẹn máa bọ̀ ń bàdé ọ̀dọ̀ wa sà. Every blessed day làwọn kiri ẹ̀dẹ̀ ń wọ ọ̀dọ̀ wa. Náà wọ́n torútorú. Tí àwọn security wọ́n jẹ́ sọ wípé àwọn security ọlọ́pàá ni army ni wọ́n á máa sọ wípé they can't stop them there citizens of Nigeria. So èrè ìdá wa pẹ́pẹ́jọ lọ nìyẹn. Tí Fúlàní bá wọnú gbọ́kàn nínú ilẹ̀ Yorùbá sà, wọ́n ní kíní tá máa fi dìtẹ́tì góòdì yẹn o, tá máa fi dìtẹ́tì àlùmọ́nì ilẹ̀ o. Tá bá ń wà lọ́wọ́ sà, tá bá ń wà á, ní ọlọ́pàá bá dé bá wọn bẹ̀ wọ́n ní sẹ́ ẹni tì ẹjẹ́ kójọ́ ọmọ Yorùbá, àdùnfẹ́ ẹ̀kú ni lórí ilẹ̀ wa. So nínú ìkórìtà tá a dé yìí, kì í ṣe ohun gbogbo ní sùúrù máa yanjú mo yìí sọ. Ẹjẹ́ gbé ọmọlúwàbí sẹ́gbẹ́ kan, àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹjẹ́ kónáyà wa kán lè mọ̀ pé ń tán ṣe yìí, àfaramọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹjẹ́ dojú ìjà kọ wọ́n. Bàbá mi, Fúlàní kan sọ̀rọ̀, ó ní kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá táwọn tẹ̀dó sí kí wọn ò fún ọba abẹ ní owó tí ọba abẹ ò mọ̀ sí. Bẹ́ẹ̀ni, mo rántí fídíò yẹn. What have you saying? Bẹ́ẹ̀ni, mo rántí fídíò yẹn dáadáa. Àwọn bá jẹ nìkan àjèrè kan. Mo rántí fídíò yẹn. So the only thing that can give us freedom, the only thing that can give us joy, only freedom wa. Àwọn tó yẹ pariwo restructuring ìkànnì wọn torí that restructuring will still give Fulani opportunity to do whatever they like in our land. Yes. That restructuring will still give them opportunity to be controlled
Àgbọ̀yé sà. Island lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ló wà. Ó lóun sì máa pè yín. Ó ní face to face bẹ́ẹ̀ lòun àtọ́básanjọ́ jọ ń sọ̀rọ̀. Tí Ọbásanjọ́ sọ wípé ìjọba ọdún 12 tó ń ṣe nínú Nàìjíríà yẹ òun sáà ń kọ́ńtàtì ẹ̀ ní o. Pé ibi báyìí ò gbẹ́dọ̀ kọjá bẹ̀. Ibi báyìí ò gbẹ́dọ̀ kọjá bẹ̀. Ó ní nígbà ológun àti ọdún 8 tó padà wá ti ta lágbádá. Definitely Tinubu náà ti kí wọ́n bọ̀ wé. Nígbà táwọn ará bíbá sọ fún wọn pé the land belong to them. Wọ́n pe àwa Yorùbá pé káàtìkà ní wá lórí ilẹ̀ wa. Àwọn àgbàgbà wa náà tẹ̀sí ní agbádá. So we must say no to all these bad leaders tó sọ̀rọ̀ àdé Yorùbá. Ṣé ẹni tó ní ìyá jẹ wá nìta? Fúlàní ò tó nǹkan o. Àgbọ̀yé. Ohun tá à ń pe Fúlàní ẹ̀wọ̀n àtúbẹ̀ o. Àgbọ̀yé. Bọ̀tí wọ́n ti wá rí látẹ̀sí wípé àwọn olórí burúkú àgbàyà ló yí wa káàkiri. We don't have a good leader. Wọ́n ti wá rí wípé àwọn ọba ilẹ̀ Yorùbá shop by shop ni wọ́n kàríkà shop. Opportunity yẹn náà wá ń lò láti lè máa àtàkì bá bó ṣe wù wọ́n. Torí Yorùbá sọ wípé àgbà òsì ní ìlú bàjẹ́. Wọ́n ní baálé ilé kú ilé dàboro. Bàbá mi bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá tó ń pààyàn káàkiri. Ẹ̀mí àwọn ẹni kó jáde síta kó kọ̀ndẹ́mù wọn. Lídà àwọn ẹni kó jáde síta kó kọ̀ndẹ́mù wọn. Iṣẹ́ tán ní àwọn ọmọ wọn làwọn ń jẹ́. Ṣùgbọ́n ilé tó yẹ kí àwọn àgbàgbà bí ti wá can stand up country friendly àwa to be able to have our own freedom. Ṣé náà fi wá lọ ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní táwọn ọba wa náà lọ kí Buhari pé thank you o fún 29,000 plus ọmọ Yorùbá kẹ́ ẹ pa nígbà kẹ́ ẹ ṣèjọba kẹ́ ẹ bá tún fẹ́ pa sí orí ọ̀fẹ́ wà we must say no to all the leaders in Yorùbá land. Ẹ ṣé gan ni. Thank you so much. That is Baba wa l'Ekiti. Bishiman, so it is important that we continue to support all our medias at home, including Baba l'Ekiti. Again, get the Bishop Kaunoko Fuani, the perspective of Che Tinubu in 5 minutes. Surely, Shenkokon, because Eyomo Yoruba, TSC feel consipe, Tinubu will give us that joy, that peace as he goes into, the new year. New year, not like Kin expectation in terms of the inflation. Inflation is high. Cost of food is rising. Cost of things are rising. Kí ni Tinubu lè ṣe? Bishop, after 5 minutes, tẹ́ bá parí ẹ̀, màá láti cut yín ni torí pé ó yẹ kí n ti lọ máa sùn báyìí. Ẹgbọ́n sókè. All right, thank you very much, Koiki. Ẹ kú ètò. Àmọ́ kí gbogbo àwọn èèyàn wa ní ilé, mo kí àwọn èèyàn wa also in diaspora there. Now, before Tinubu enter office, mo ti sọ wípé kò sí nǹkan tí Tinubu lè ṣe. Then mo dẹ̀ ṣàlàyé from economic perspective how things will become tougher because gbogbo angle tó ti máa rí owó láti san gbèsè. Buhari ti jẹ gbèsè lẹ́dẹ̀ wọn. And Tinubu is coming in there to do the good manager assignment. Ìbọn yìí máa ń sọ somebody tún lè ṣe somebody dàlérú. So Buhari has dàlérú before he comes. So he comes there. Yoruba is always the one that always come into Nigeria office, láti tún lè ṣe. And that is where Yoruba people get a lot of enemy because a lot of corrupt practice not institutionalized. We need to be wiped away. And eléyìí ò ní dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan nínú. And so Nigeria can never move forward because as some are bringing it down. You see some trying to bring it up from the South perspective. And once that one's time is finished, another from the North will come in and throw it down again. And bọ́n ṣe ń gbé wálẹ̀ yẹn, ó máa ń jìn ju láti tún nǹkan ṣe lọ. Ó easy láti wó ilé within a day. But ilé tó wó within a day yẹn, ó máa yà ẹ́ lẹ́nu wípé it may take a year láti kọ́. So these are the dilemma. Now, what Tinubu is doing now is he's using the principle of Franjo Tudman, the former Croatian president.
principle tó ń lò ń ti nìyẹn. Ó ti rí wípé àárín ọ̀tá lòun wà níbẹ̀ yẹn. Ó dẹ̀ ti rí wípé kàkà kí kó má jẹ ṣẹ̀ṣẹ̀ ó máa fi ṣàwàdànù níbẹ̀ yẹn. So he's now playing even sitting on the gallery of the north, but he's playing to the south. And the north sees him as a betrayer now. And òun náà dẹ̀ ti wò wípé kàkà kí kó má jẹ ṣẹ̀ṣẹ̀ á fi ṣàwàdànù ní bóun tiẹ̀ máa finish ọ̀dọ̀ wọn. Kóun ṣe the needful there is south, and that's what he's playing out now, and that's why I say he's using the principle of Franjo Tudman. And at the end, ẹ bá wo history àwọn Croatia, àwọn padà break away náà ni. Àwọn Croatia break away. So kò sí nígbà tí Nàìjíríà ò ní pín. Kò sí nígbà tí Nàìjíríà ò ní pín. Nǹkan tí bàbá Akíntóyè bá Tinubu sọ náà ló máa padà ṣẹlẹ̀. Ó kọ̀ yẹ pé Tinubu lọ rọ́bìṣì integrity ẹ̀ ní orí ìtẹ̀ Nàìjíríà ni. He would have just do that direct information that was said to him. Nǹkan tó sọ fún náà ló máa padà wá ṣe. Òun náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ṣe yẹn. Ó ti divide the kìíní sí mẹ́fà into the geopolitical kìíní. Kí ló divide? Ìtọ́ra àǹfààní àwọn tí wọ́n mọ tó divide. Kí ló divide? That is aviation kìíní now. Aviation headquarters. Yeah, ó pín gbogbo ẹ̀. So gbogbo ẹ̀ ó gbé lọ sí north. Olórí burúkú ni wọ́n. Gbogbo flight capacity yín, gbogbo Institute of Flight Engineering, epo yín o, gbogbo ẹ̀ wọ́n gbé lọ sí north. So tí north bá sọ wípé wọ́n gbé epo tó máa fi fill aeroplane síta láti north, kò sí aeroplane kankan tó máa fò. Àwọn èèyàn tí ẹ mọ̀, wọ́n ibi tó centralize sí ni ẹ̀ ó ní epo aeroplane máa fi ń fò. Yes, ó yàtọ̀ bẹ́ẹ̀ ni, ó yàtọ̀. It's called kerosene. Now the kerosene is different from the kerosene ta fi ń dáná. Ó rà pé kíní Dangote has some jet fuel, ló ń pè the jet fuel. Yeah, it's a volatile kerosene. It's a volatile kerosene. And now, lots níbẹ̀ yẹn ni wọ́n máa ń dẹ́pọ̀ ẹ̀ sí. Láti nọ́ọ̀tì níbẹ̀ yẹn nọ́ọ̀tì máa ń distribute ẹ̀ sí gbogbo ibi tí airport wà ní south. But now bó ṣe decentralize ẹ̀ nísìnyí wọn bí wọ́n dákọ́ gbé lọ sí nọ́ọ̀tì mọ́ wọ́n máa já sí sport oníkálukú ni now. So you can now have your fuel. So tí wà Kàsàlábà máa bus àwọn tí south ò ní máa dúró de north wípé àwọn ò lè fò. Wípé nǹkan ṣẹlẹ̀ nínú àwọn blọọkì wọn. Everything granted. No, now táwọn ò bá lè fò látọ̀hún àwa ti bí á fò láti bí. So that's why I told you using the principle of Fruitman. And nǹkan tó gbẹ̀yẹn náà ni oníkálukú wọ́n gbé ọmú ìyá wọn gbé ni wọ́n dán mú ìyá wọn gbé adìyẹ. So that's what we had in Nigeria, economically, politically, and everything. Yeah, thank you. Thank you. That is the analysis from our contributor as well, both from Babaleki Tadupelowoyin and Bishop Adeshino. Before we end the broadcast, because we've gone past the 1 hour, many people can just, without you, I'm talking about Ntobani British passport, Tongbeni UK, or sometimes if you don't have a British passport, we call it Logba Visa Shanghai. Mongo report Amomila Roy, Nigeria ranked number 94 with their passport, and a lot of Nigerians are struggling to get a Shanghai visa. A Shanghai visa that you can just submit an application here within 7 days or less than that, you will get it. Tell Bafi lo talking the scene. Nibiti brother Wawa. I can just go for a 7-night all-inclusive for £259. That is exactly why I was saying that the lifestyle tip of Simigbe while he was alive, Kolomba Fonuke, Alaji Omotayo Koiki. The lifestyle to be most of us, including you and me, we can't live that kind of lifestyle anymore because the current structure of the one Nigeria oti affected Bubuwa. Láti lọ sí Marrakech is £179 for 4 nights. Owó ìnísìn, rather than pé ká wá lọ fún holiday by, we are sending it home.
And that's why my stepbrother was telling me that only time more this time around. He wants to enjoy his life to the fullest. Oh no, my pay 50 something in next week. On January. He was in Bulgaria. We don't travel or see Argentina, and he's also preparing to go to Brazil. Go to America more than 7 times. Ìyẹn ni wọ́n wá expect pé ìyẹn ló sọ fún mi pé èmi lè mi mọ problem tí mo gbé dání. Ó dẹ̀ ní interest wa ó ti yàtọ̀ because a ti ń dàgbà. But òun ò disagree pẹ̀lú nǹkan tí mo ń ṣe, but èmi lèmi ni mo fi ṣe wàhálà dání. Because òun náà ti wá àtijọ́ pàdé ní Nàìjíríà rí. I think it was 2017. Àjọ pàdé ní Nàìjíríà. We had a great time together. Nigeria is not about akọ̀wá, àwa ṣe 3 days, a ṣe party asápadà. No, I wanted to live in Nigeria permanently, but go possible. So, and on that note, I say happy Friday. Moki Babawa Stephen Idowu. I'm just going to mention names randomly quickly. Yemi Fatoki Moki Edada, Moki Mr. Z Shakiru, Moki Yawa Christina Bamidele, Akim Razaki Moki àwọn tí wọ́n wà ní Saudi Arabia tó ti ń darí bọ̀ after tó lọ fún Umrah, Moki àwọn tó wà ní Jerusalem, Moki sister mi lẹ́ǹkan sí Arẹwà jẹ́ kó yé wa pé gas explosion ni fídíò tí gbogbo ń bèrè pé Koiki kí ló ṣẹlẹ̀, mo kàn ní fire ni torí fire ló lè jóyàn. Arákùnrin tarí tó collapse nínú clinic yẹn wọ́n ní ó ti kú, àwọn ọmọ ẹ̀ méjì àti ìyàwó ẹ̀ wọ́n náà ṣì wà nínú ibi tó ti gba treatment. Kí ló ṣẹlẹ̀ gangan? Port Harcourt náà ní event yẹn ti ṣẹlẹ̀. Ọmọ tó ń ta gas which is ọmọ Igbo wọ́n náà ti sọ fún pé there is a problem wà, rectify problem yìí. Kí làwọn problem náà? Safety. Ẹ rí pé wọ́n wá ṣe electric cooker wa nínú ilé tí bàbá Bulgaria ẹ rántí fídíò yẹn nínú ilé náà ni. Kódà nígbà Christmas ìyàwó mi láti lọ gbé emergency one, òun la fi grill chicken méjì lára àlè àbí turkey méjì àlè ṣe méjèèjì because gbàtẹ́ oven ò ṣiṣẹ́, nọ́ọ̀bẹ̀ ni kò ṣiṣẹ́, lẹ́sẹ̀kẹsẹ̀ àti pàwọn tó máa wá ṣe. Safety ò ń ṣe tí wọ́n fi ń ṣeré, but Nigeria ẹ máa ń compromise too much. Compromise kẹ̀rẹ́ ohun wa látọ̀dọ̀ àwọn ẹ̀yà kejì yẹn, wọ́n compromise ju kí ló dálẹ̀ lọ. Àwọn náà lọ ń ṣe fake. Àwa làwa good in ritual. But what we are saying is that they continue. Mo dẹ̀ ṣe lo language yẹn pé Nigeria is overwhelmed. Bígbà tí wọ́n bá wà ní ẹni tó lọ sí swimming pool tó mọ bó ṣe ń swim, ó ní lè fò. Àwọn tó mọ̀ swim ló máa ń lè fò. Ó ń sink lọ nìyẹn. Ó máa mọ́mí ní tó bá tètè gbé jáde. Ó kú lọ nìyẹn. Kọ́lọ́n foríjì gbogbo nǹkan tó lọ ní Amẹ́ríkà. Gbogbo LA pátá ó ń bọ́ọ̀nù burúkú ni. Kọ́lọ́n dáwọ́ ibi dúró. Gbogbo wa pátá, we are all involved. Tunde Edna ti jẹ́ kó yé wa pé 85% Nigerians want separation. Ṣé ilé òǹṣọ́rọ̀ Ìgbòho nìkan ló fẹ́ separation? And the same thing lórí Koikimedia Twitter tá fi ẹ lọ bá wa ṣe tọ̀dọ̀ tí yín náà níbẹ̀ survey lásán ni. 92% so far sọ pé they want Nigeria to separate. And it can be done plebiscite or referendum. On that note, ẹ má wá gbàgbé ilé-iṣẹ́ owó ibi kọ́ ni mò ń wá, owó organization. We need money to run this platform. Serious money. Láti lè compete. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí o. Yoruba nation will come. Níjọ́ ló máa dé when we all say we want it now. And I'm sure we want it now, but it has to be now. Ire. Thanks so much, Enter Lori Twitter. Mo fojú pa yín rẹ́ o, Bàbá wa Tayo, Jide, and Citizen. I think the first came again, Dracula. It might be, I can't mention all the names original do. Mo kí Mọ̀mísí mi náà, mo kí Bàbá Akíntóyè, mo kí Olóyè Ìgbòho. I sent a message to Ìgbòho while I was doing the live show, and he responded. That tells us that we're all kind of sleeping, but still halfway awake. And that has been going on for the last 4 years. Mo kí ẹlẹ́ǹkan sí bàbá mi l'Ekiti, kò ní bàjẹ́ fún yín o. Ire o.